Abdul Ghani. Tujuh lah ikan. Naik kami kau dreamy. Om Sali Olokoba. Tujuh malah dia kok. Tempat yang semula. Aku ni mikodi, kodi yang kita. Orang kau apa? Orang lelaki. Tujuh macam apa? Stage ni mui, ada stage ni mui lontar kura. Tujuh malah dia kan? Aku ni ada, orang ingkar. Aku ni mikodri mi. Omo kwadi yo lokoba Nilu o lole Omo muhammadu sali Oma bike muni ratu Omo kwadi mi tunji tunji. One and only youngest comedian ti o gbe imbo ti gbugbu awon eyan mo na ni IKUTE MC Ekute Fine Boy. En to je pe gbugbu aye ti mo yuke bi to ba dun to ba ndo ibele ma ti be mi MC Ekute Damje Music and Films Records TV Channel. Awon gogon ni won se kini ni won gbe mi wa soju mo maworan yin mo le ti yin oni di be se n gbe mi oju yin oni fo lagbara tedumare. En to ba forward mi Olorun o backward life e ma wo mi e ma yin kuro tori leni awon kankan to sele nbi mo fe so fun yin Alhaji Wasiu Ayinde Masha ti e mo si K1 the ultimate. Awon gogon no ma fun wa ni orin adedun se mo pe classical music sane tala 84 won a tun fun wa ni tala 2019-2020 nebi leni Damje Music and Films be se nwo yi e le tun lo sori YouTube Damje Music and Films TV Channel lori YouTube ni ke gbe owo le awa gogo le ba ni be awon elere e mo pe bi ti osere ori tage ba tin sere opolopo ojulumo elere osere ori tage le ma ba nbe bi n ba ti kuro nbi ma ma mu won leyo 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 mi o fe daruko awon ti e o ri gbogbo won ni ma mu awon te ti mo tele na ni Ekute Fine Boy mo se nbo mi o ti de. Caribbean, don't be shy, please. I love your makeup. Make up when you do. I can put you around my car or more in the cup when you enter one day about half a dozen more. I'm posting the same. But then you're okay, you see, you can't find the whole makeup. I'm gonna get on quick. Ah, you're a bar. Hey, I'm gonna get roasted. And Terry, what's your name? Oju mi ki sa mo loko ju de ko so ko ni mo nje ele oruko mi o yi pada baba ijo n tori tolorun leni ojo ibi tan se yin ka kodri bo leyin ati yin ka kodri se je mo fe ke so fa won to won wa le aburo mi ni alajosepo wa ni ajo n sise ina ni arun oju ni ki n se ti mu bi eyin na ba ri awon ti won yi ka e mo wi pe ko le je eyan buruki ki gbogbo wa iwa nbi eyan daada ni yin ka kodri. O tun je eni ti o ti kopa to po ninu ise ta da sile yi to pelu awa ta da sile awa la da sile ohun na de re ipa to ko lati ko awon eyan ogologo awon eyan ni ise yi ohun lo lo waju yen se moye eyan to titi ara yin ka kodi jade ni di ise ina yen tumo si wipe eniyan olorun ni o ti se gudugudu meje ya ya me emi ni are chief doctor mrs Adenike Lawa Iyalode of Owu Kingdom, President National Traders and Bankers Council of Nigeria. Mo ba dupe lodo Olorun pe o ko rire ni. Ikeji eyan gidi ni, eni gidi ni. Baba rere ni, omo rere ni. Alapomole ni. Eyan gidi teyan gbodo ma sunmo ni.
tori ko foju po omode re ko fi pa agba re be lo foju ka ku lowo ti e eni aponle gidi ni ikeji ta ba tun wa ni ka bere si ori ori itage to ba debi ti yin ka ko dra ma rerin arin tagi ti ni toro ma ndu wa ninu gbogbo wa ta ba fe ronu ta ba ti gbe kini theater is bayi inu wa ma ma dun ni ta ma ma rerin ke tinu wa ma ma du tori na aso po dun laye o gbogbo awon to de ba wa bi na gbogbo won lo ma so po dun laye. Mo ki gbogbo eyin ara ile e de ku igba gbogbo wa e se adupe oruko temi ni mo dupe Johnson ti gbogbo eyan mo ni faliwere pe ah kini mo fe so npa yin ka ko di gbogbo eyan mo pe yin ka ko di eyan gidi ni omo dada ni o ni teriba o de ni owo ko foju pa eyan re ni bi kibi ko se nti o mo mo n ba yo lojo eni ko pe 60 years lori le pe aye yi mo ni nile aye ta wa na gbogbo eda to ba pe 60 o ye ko ma yo ni mo wa n ba yin ka ko bi mo n ba yo gbogbo aye gan lo ma yo bayi adupe lowo olohun adua ti ma se fun gbogbo eyin ololufe wa ni wipe lagbara olohun eni ti o ipe 60 a pe 60 eni ti o ipe 70 a pe 70 eni ti o ipe 50 na pe 50 e seun e wo oju te fi n wo oju yin o ni fo be se na wa lori ibi te ti mowo yin baya ko yin o ni gbe lagbara olohun e jẹun awọn ọmọ yin lagbara olohun se yes oruko temi ni Alhaji Mukare Iwu mi lapase of theater awọn eyan e te ba bi Alhaji ka ko di lo Mukare ki ra expect kin so ti ma fi le duro ti eyan dada ni to ma yan fọkan kan mo olohun I'm short of words. I'd rather be my father and my canal. I'm going to go. Oh, important. Come on, shy son. Kill your beer, sweet, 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 oruko temi ni princess funke eti ni nka kodi chama twale nko ti mo ko le so nipa onki nka kodi ni pe won je eyan kan to man so oto won se eyan to man fiyan sinu oro ba se rinu won be lo si ma so won tun je awon agbalagba to wa lara awon agbalagba ti a appreciate to man ko awon omode mora to man fun wa ni imoran eyan lolufe mi mo dupe lowo yin. I appreciate every bit gbogbo nkan tan se ten fife won tin ba tin gbe sita ten ba mi fife ra e se gan gbogbo nkan ti e ba da wole ama yori si rere gbogbo wa la ma jere omo a de ma gbe laye pitan kede. I love you guys, God bless you. Oruko temi ni Bayode Babatope aka Biggie. Inka Kodri is our father, is celebrating his 60th birthday, and that is why we are present here today. So we are here to rejoice with him because he's a wonderful father, especially to me and to everyone as well. So awabila tiwa ye won sini eyin lolufe wa ti ko ba se eyin ko sa wa. So nkan ta ma so na ni pe e se adupe lowo yin fun gbogbo be se wo wa lotun lo se kede tubo ma ba wa wo awon movies wa tori ti ko ba se eyin ko sa wa. Damje ko se ti o mo Damje bayi Damje Films and Records ojulowo ni. So afẹ ke ma ba wa tele gbogbo nkan ti won ba nso to ba gbe jade afẹ ke ma ba wa tele won. Sorry, there is no any day that I will call him. He knows I will call him because of money. Yes, sir. You know I always call him because of money. So but you are weak. So you have never called me for words for money that I should come and collect money anyway. But I always call you for money. Is it over? You pull up my Robert in Yuma. How many percent is that? 2020 and 50-50. And also for 90-10. 90-10. Before I hand over the mic to one devil, master ceremony, Otua,
mi mo ti dodo yi awon sister mi be won awon se make up fun 1 hour nitori awon okunrin to ma wa gbe to ma le appreciate awon na ni ma mi ki lo dey bi se make up ti ye fun 1 hour so awa si le mi na tori o ma je bo se wa ni o oruko mi ni Alhaji Muhammad Lukmanu Ebun Oloyede ti gbogbo eyan mo si Olaiya Igwe the king of theater himself ayin ka kodu yi je ikan ninu legend in industry not only legend eyan to da to nice ni tori eyan le je legend eyan le je guru ko ma da ijo nkan eye le ma mo ni to da so nipa be when it comes to behaviors and generally characteristics of a man, Yinka is an ultimate one. So that's the reason why I'm giving him that respect. Although we are contemporaries when it comes to the profession, but in age, Yinka Quadri is my senior brother, and I do respect him and continue to respect him. So that is the reason why I'm here. Bobo in October ti se dada ijo nkan eye abi ko gba dada so pe fọlọrun to se city health leni a se opolopo dun laye a se opolopo dun laye gbogbo awa ti an se re ori tage patapata lai si awon eyan to nwo wa ko sa wa na gbogbo eni to wa nwo wa olorun a jo da fun wa ada fen na e se pupo eyin le nje ka je bakan ko se ni to npe loba lai se wi pe o ba re n to se ka biyesi fo won se oruko temi ni Folakare mi ti gbogbo eyan ma si orisa bo mi sari Alhaji Yinka Quadri won je baba duni won je baba lubarika won gberaga rarara won ri omode won ki mori agba won ki emi gbadura fun won pe gbogbo igba tan ma lo laye irorun ni won a fi lo emi won a degun won ni mojo lojo lo won ni de ni awa ti lagbara Olorun won nice won da gan papa julo ko te je pe ko ara kan ni gbogbo a ti jo wa ah won ni fe eyan o awa na de pe lagbara Olorun igbo na odun kan ni fun yin e dagbe dogbo eyin te se sister e se 100 pelu ogun Olorun oruko mi ni Alhaji Abdulgani Adirele Akinade bo gbogbo yen mo pe mi ni Alhaji Ade Adirele gbogbo yen mo pe ojo bi Olayinka Quadri Abdulgani to joloruko mi la se leni be se mo pe artist le mi artist na lo oko kan na lo po oko yara kan na lasun amuludun ni gbogbo wa o de je nikan to je pe eyan dada ni adọ kin po ju gbogbo tan ti se na o ma ma ba ni nje mi mo ni pe o ma pe laye o je ode ni ribi awon ba so pe de ba pe owo oju ohun oni ribi tori pe en to koyan mara ni o koyan mara to omode atagba lagba data o le ba sise lori se to lori atin to ba se mi se atin so fun ani e file o ile se lawon eyan na de won fi se amo eyan to ti tara won jade ni odun fa nbe tori pe won lo amo ye melo la fe ka nje mi se pe lagba Olorun o ma ma fi odun yin odun ni oruko temi ni Yetunde Aye Ogunsola iyawo Alalubosa Olorun gbo eyan ni Alhaji Akanni Olayinka Quadri emi won adegun won ajere omo won ajere ara won omo won ajere awon omo won eri pe gbogbo tori tori gbogbo yan se wa sibi won sodun odun ni won tun se temi won se ninu dun won se na alafia. My name is Quadri Olajuwon. I'm the first daughter of the celebrant today. In a nutshell, like, I'm really, really feeling excited. And I want to thank the Almighty Allah. Like, I really want to thank the Almighty Allah for making us witness today a very special day to all of us and him. I wish him long life, prosperity, good health, and more wealth. Because he's indeed a very, very great dad. He's a role model to everybody. And I wish him more of this coming years. Inshallah, he's going to celebrate more. Alhaji Omoluwade Yinka Quadri, DJ, drop it. Thank you.
Baba dada ni eyan dada ni legend nla ni ninu industry wa idi niyan ti a fi wa ni bi ni oni a wa ni bileni lati celebrate oga wa Alhaji Yinka Kodri idi niyan ta fi wa bi loni be ni oruko mi ni Odunlade Adekola mo dupe lowo gbogbo awon ololufe wa parapata ki nse mi nikan tori won ni giko ki dagbose opolopo awon eyan lo nwo ise wa ko si ise mi ti won wu ta Alhaji Yinka Kodri no si nbe ko si ti won wo ti Mr. Latio si nbe ko si ti won wo ti awon great people no si nbe mo dupe lowo gbogbo awon ololufe wa ti won wa nle eleyi ti won wo ise wa ogun de fi wo oni fo lagbara olorun o gbogbo ele ele ori kanje ti mali be ibori ma gbogbo yen je ko je mi se ori lo ni ibori ba lo gbogbo yen je ko je mi se mi are mo Shema wi pe ba omo ta ba bi kodo mo ba ni ka bi o pe omo seju kan lati omo seju kan were were omo na pe omo wa ka ti kan lati omo wa ka ti kan o di omo jo kan lati omo ojo kan o pe omo ose kan lati omo ose kan o pe omo osu kan lati omo osu kan o pe omo odun kan lati omo odun kan odun mewa ogun odun ogbon odun ogoji odun adoto odun ogoto odun o tope abi o tope teri ko se bi salaye adupe lowo olohun oba o amayi na kan bi
Gangania can yoma kondi te mi onori yoma. O koto du lokwele ni. Wase andor yodulaye, okor yodulaye, andor wa odulaye, okor wa odulaye. Andor fa odulaye, okor fa odulaye, nol ahwele terani. Kori kako okobi oluko potiko. Allahumma amin. Akani. Wakobi oluko potiko. Amin. Wakobi agba, agba na agba kanto fomo usote anon. Ou yotiti ou dokini. Aussi bon se le pela et gani la gani, on la y gani, mon ami, mon chale, mon couteau, mon gani, mon couteau, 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 Guica. Homem, meu gemê nem paguare. E já nem paguare. Homem, meu jogo camo. Oku koyoku lakpo wa o, bile baba tiye. Te vinja ye lore. Akoni ye de o, oki e oma kondri. Happy birthday to you.
loruko gbogbo le patapata. Gbogbo awon elere alariye itage olori ohun asa gbogbo wa ni Nigeria lo n ki etun yi tun yi. Olori patapata to je president Bolaji Amusoma ohun gangan Mr. Latin oni ki n ki e. The president. But now executive we won't care. I'm on like a go. I'm a bagine go soko. I jim be on go go. I'm a bo lewa bo lewa lewa. No, Baba, I love you from my phone. Oh, my God, oh, my God, oh, my God, oh, Rafiu ama baloko dodo wo de king ki e Abu Oloye de alai aitwe o ati keji ara re o ogogo kulodo o kule yo lejo Ogun to sapo ogogo susu to su wa se bi kuku leku iku lodo o ma to wo to je won ma ta yin soro oku toru waja ti o ta lojo si o ma pala han laye daso fun ton pele kun ti a honore bu bi pala aji le soro Haji le soro Ti so wo le ke ti na ejo keji Omo ni se abu e na de owo re mo o ni ki ki e Package la lo se wa folu aye o ni fuji araba mi Omo padele omo odule ijebu omo irenuwa Oni ki n baun ki e mo lade mo Oni congratulations oku orire Abe lare o eyan de ni omo pala won araba bi omo ri Ayin de mi ja mi abi odun Omo kaka wa ore mi Omo ba ade ade nrele Omo di ki ki e ori bi Real one omo nile pale Ale shiko Alex million, Alex million, Alex billion, Alex trillion. Oh, baby, when the king kill, he get you Baba Zue at the Meru. Oh, mommy, you know, I never see you go for your monkey. I didn't the other man yet. Coco la rotale, otaki souvlaiso. Aïe de ma gola, madame B. Odula de Andecola,
Fire la sure mukare waidire ukore family pata pata I dey was you want to kick here yawero One wash the book on the leg, you know, Lala, Pelala, Fiara, Lala, long woman. What about Johnson? Funny, very good. Stay there, Wendy. I want Yada La Luba, Rica, I want DSB. We shall put me on the king here. Lady of Malaga. Ya yoka, you want the umi? You can't pella. Zain yoro ebe di moko. So yasi ade saya. Ile yami. Odua kuru. Wupo lele ni kinkie. Ya weni. Kika lomo ade emi. Yeah, rock your love, but you won't care to be Laddy for Larry, full of Kedara Mola. You'll be alone, Laye. Yeah, the cook. Yeah, give me a kid, my boy. I'll be up on that. I'll join the cockajo. What's a yako bonfita? Madam B. I don't need that. I don't need it. Who knows Kia? Ayo, I dare say I think Kia. At the moment, Funke, and let me set you in. Who knows Kia? Madame Jagger, Fals at you, Kia. Me no monkey, not a bambi. Where's your mother back? I want you lama who won't be me. Shake. Avala. Sinu re di di kie, alifulani mi shumi wale olomba, uno di kie. Sheikh al Islam wabi lai taufik, uno di kie. Ubeni anula mauo ekwaduro timoki, agogo koro, agogo komaro. Yes, it be. I have to buy me a fulani. What up, yes, it be. Let you get him where? Where you money, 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 I do the money a lot. I'm okay, all of my job to me.
serelo ju apo ara ba mi o suaju ma se ba ji mi le ni e ma se ba mi wi e ma se ba mi wi o toyi fuji ni mo se so e ma se ba mi wi e ma se ba mi wi o toyi fuji ni mo se so. Palazzo, la Omanjo. Hola mamá, Eni, palazzo.
eyan to ba ti munu afa mi do o ba shadu afuni alfulani olare waju gogo pa to ba ti palawo mi soro yi o ma gbo eyi to ba wi olohun ba pa jesi eyi to so lago olohun gbo bo so lawo lawo le ni olohun ba gbo eyi to ro lo oko e to ma wi bo ba do wuro la olohun ba ti gbo eyi to so ni lu mo ka olohun ba gbo olohun ba gba olohun ti pa jesi oko alaja mo ra yo ma gbo bi se wi alfulani o wa para ti e o ki so aju bi alzukuna Oma lagya bi akoni Oko ire tojo bi akoni ele akoni su la jumi ha izukuno alfulani oko alaja morayo ma morayo Oku anu oti ya afami Ule olu fe mi mu Oma alfulani oko alaja morayo mi Morayo munu afami du Olorun ba gbo Olorun gba Ibu e ma du dojo ale Morayo lo lu fe mi mu Oh oh mi ro tu pa pa Omo bu du lai mu Omo e se ke ato la afade wale Olorun lu fe mi mu Omo mi ro tu pa pa Omo Stage play. Who be ni to ba ti je practitioner? La bia si ye be, iwo lo lori gbogbo wa. Ojo ri le kere, wo ye kere. Office loga, aji wa si. Fun gbogbo wa la ko we o. Un lo lori e be. Gbogbo me be ki e ori bi. Awon to lo lana Awon to jaye lana won lo pa won lo dai de Iba wa yin lori e bayi Mr. Latin omo balaji Owo ni si balo lo le le du mare lo lo Olorun won ba Adu ai ha ma pa gogo bo se fe ko ni lo ma ri fun gogo pe pe patapata ise yi o ti buru fun gogo wa Adua mama ada babi lati mi
ọ̀ṣọ́ ọkọ̀rọ̀ kẹ́mi o. Láti mi. Láti ìdílé lọ́wọ́ ẹ̀ ló wà. Láti mi. Bọ́lájì ọba Múṣọ́, òun ni Mr. Láti, òun ni Pẹ̀sí olóyè. Mr. Láti mi. Àwọn àpẹ ẹgbẹ́jọ ọwọ́ ẹ̀ o. Mr. Láti mi. Àwọn obìnrin ilé ẹ̀dọ̀ ọwọ́ ẹ̀. Mr. Láti mi. Gbogbo ọmọ ẹgbẹ́jọ ọwọ́ ẹ̀ o. Mr. Láti mi. Láti àwọn fúnṣọ ẹgbẹ́jọ ọwọ́ ẹ̀. Mr. Láti mi. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ kò ní sú ẹ̀ ṣe. Mr. Láti mi. Olórí ẹgbẹ́. Olórí ẹgbẹ́. Òun lolórí ẹgbẹ́. Olórí ẹgbẹ́. Àlàáfíà jọba lánà, ó ti jọba lọ́wọ́lọ́wọ́ lẹ́nu. Kò ní bá jẹ́ ọlọ́run o. Olórí ẹgbẹ́. Láti mi. Láti mi. Ọ̀pẹ̀fẹ̀ kò ní sú ẹ̀ ṣe. Láti mi. Ọ̀pẹ̀fẹ̀ bó bá délé bó bá mi kí àdìbẹ́rù. Bàbá sùwé bá mi kí àdìbẹ́rù bá kí bó bá délé. Owó ẹgbẹ́ kọ́ ló ná owó ara ẹ̀ ló ná lórúkọ ẹgbẹ́. Ó yẹ káàkiri káyìí. Ẹgbẹ́ òkòwò fún wa bí ọmọ bọ́ láwọn àràbà bí ọba orin. Owó ara ẹ̀ ló ná ó ná lórúkọ ẹgbẹ́. Bàbá Ìjẹ̀jà. Bàbá Ìjẹ̀jà. Àdúwà ẹ̀ àmàbà àràbà bí. Láti tọ́jú ẹ̀ ẹgbẹ́. Àyíde o. Bájú ẹ̀ẹ́fẹ́ tíátà lápapọ̀ nílẹ̀ yìí òye. Ẹni tí ó bá lẹ́gbẹ́ láyé. Lẹ́gbẹ́ láyé lẹ́gbẹ́ láyé kò ní ní ìlọrun. Ìwọ tó bá lẹ́gbẹ́ láyé. Lẹ́gbẹ́ láyé lẹ́gbẹ́ láyé kò ní ní ìlọrun. Bájú ẹ̀ẹ́fẹ́ ọmọ Bọ́lájí. Bájú ẹ̀ẹ́fẹ́ mo fẹ́fẹ́. Sọ bàbá mi jẹ́ mẹ́nu kú o lọ́rọ̀ ẹ o. A kì í bínú àláwùrà o. Kí ló dé? Bàbá mi jẹ́ mẹ́nu kú o lọ́rọ̀ ẹ. Wọ́n bínú orí ara wọn. Kọ́ bu àbúwà kò lè nu wá. Kọ́ bu àbúwà kò lè nu wá. Ipa tí wọ́n ń po ṣe lásán. Ebu kan bu ayẹyẹ wọn o. Ìjẹ̀ṣà. Sọ fún aláyọ̀ ọdún sọ. Ẹ̀mú kọ́kọ́rọ́ ìgbà ẹ̀kí ẹlẹ́kùn ètè ṣọ́bọ́lọ́. Má ní ẹ̀mẹ́fẹ́ ìfẹ́ lókò jẹ́ o. Ẹlọ́mẹ́fẹ́ ìfẹ́ lókò jẹ́. Ẹlọ́mẹ́fẹ́ ìfẹ́ lókò jẹ́ o. Bàbá Ìjẹ̀ṣà, alùkún ló ní tiẹ̀ rárá. Ibi tó fi há òfò èèyàn oníṣẹ́ lómi.
Ijo wa di jo mo la de go. Omo la de go mi ka. Ola yin ka. Akori. Adua ya baba bo je fe kori lo ma ri. Alache damije Oni dupe lowo he His Excellency Lagos State Governor Baba Jide Olusola Masanwoolu Oni kin ba dupe lowo ko mi no Omo lade ko ni dupe His Excellency Deputy Governor of Lagos Dr. Kadri Oba Femi Omo Hamza mi Omo lade go ni ba dupe Ni ba dupe Lo wa ide musili MC Olu omo Oni ki ba dupe Honorable Taufik Abimbala Ajile Zoro Omo lade go ni dupe lowo e Honorable Mansuru mi alawo wolambi Ba mi alawo mi ba tola Lade go ni ba dupe Iya lo jaje na afalashade Tinu mojo oni ki ba dupe Oloku aduro ti Omo lade go ni ki e Iya lo de Owu Kingdom Adeni kemila wali Mada te mi ayin de mabo la ho Oma la adeko ni ki e ye mi Ya do Chicago Oma la adeko ni dupe Inu mi du squad Oni ki ba dupe De Bosco Oni ki ba dupe la ho Gogo artist Oni ki dupe la ho Ashe munda shuru mi Oma da tude Pelu Aziz Dangote Aziz, la de goni dupe, o lo kwa du loti. O ba bi o du molado. O na ife. O ni kim ba dupe. O mo la de goni ki e. A de de po. A ji le zoro. Do do zo. La de goni ki e. O ni kim ba dupe lo wo wo komiki. Alaji Mukare mi to je chairman committee se won loke tu mi omo la de go ni ki e alaji ade ade rele to ya si ade so ya adu ti mi fa ti ya fe ti ya fa lugu lai to mi shuga fi pelu la rele bo e oni ba dupe wa idi re Shino, elele Omo la de go ni ki e Oni gbogbo yin ku aduro ti ki ba dupe Oluwa ye oni fuji oji se tan Omo la jo bi Emi e se mu mo Omo la jo bi Omo la de go emi e se mu mo Omo la jo bi Emi e se e fun ba omo lojo Emi e se e fun ba omo lojo
ijo wa ti ijo omo lajegan Abdul Ghani Tunjo Olayinka Olayinka mi ko dream mi Omo Saliu olokoba Tunji omo ladegan Ben ba de so mara Akoni mi ko diri Kodi ola nika Oruko e po Ona lo je Tunji ma somo Stage name we Ara stage name we lo nje kura Tunji omo ladegan Akoni ede Olayinka Akoni mi ko dream mi Omo ko di yo lokoba Ilu o lole Omo Muhammadu Saliu Omo bi ke muni ratu Omo ko di mi tunji tunji Oko tali mo tu Saliu Adoni and Denike Denike Shadi Yatu Oma ni Bahu Kiye Akoni Olo Kwori Re Emi Ashepu Kwe Happy 60th to you Tunja Koni Mishe 60 Odo Laye Akoni Baba Monsura Tuo O baba lo lade baba to laide baba mi wa baba mo mo du sa yidi Olayinka country baba la mi le ko baba la ju won baba folari baba aliya oyin kan sala Aburo Tabu Fatai Kondri Koto Yu Afu Satu Ebo Kamoru Dini Min Sake Ebo Wosi Latu Ebo Abiyadu Omo Lade Kon Tunji Tunji Oko Deni Keo Ayaba Duni Yami Alimotu Shadia Adeni Ken Shadia Shadia tu kwori re Akoni ede Oma ladego Ome si woni wala somala ho Omo nile ade pekwo be ba de somo la o
ẹni sọmọra. Ọmọ tètè kan bẹ́ẹ̀ ẹni sọmọra òkè ọ̀la. Ọmọ ni wọ́n má ní tíṣẹ́. Ìwọ lọ́mọ ni wọ́n má lókùnkà. Ọmọ èmi ò ṣe mí. O ní tọ́gùn rẹ. Ìjà ní tọ́gùn rẹ. Ọmọ mi ò ṣoògùn ká mọ́. Okùn kan lápò nílé bàbá ti yẹ tẹ́ fi ń ṣọmọ aláyé lóore o. Ọláyínká Kọ́lì. Lórúkọ gbogbo ẹgbẹ́ theater practitioners. Wọ́n ní kí n kí ẹ o, wọ́n ní kí n kí ẹ. Gbogbo ta pala. Akọni mi kọ ojú ìmí. Ọ̀rẹ́ ní kí ẹ. Wúlọ́dọ̀ àìbí. Ògbògbò ògbó òkórí. Ogun láyọ̀ ẹ̀lẹ́jọ́. Ogun lọ́kọ tó dá pọn. Ògbògbò sùnsùn tó sùn lọ ṣe bí igungun lógún. October ni déètì tí àyìnde mọ́pọ̀ ọlọ́hàn bí n bádé láta Amẹ́ríkà àjọ máa péjú ṣe. Kúlódò aláwùrábí tó dà yín pọ̀ máyà yín o. Wọ́n ń bọ̀yà àjà ṣọ̀kọ́ lóníṣẹ́ rẹ̀. Akọni Adé, Akọni Adé. Tújú ọmọ ládé kàn. Akọni ṣe 60, Akọni Adé. Ọmọ ládé kàn. Tújú Akọni ṣe 60, Akọni Adé. Akọni ṣe 60, Akọni Adé. Ọgọ́ta lè mọ̀ ṣàbíyà Akọni Adé. Ìyá mi Adoni Adé mi ṣàbíyà Túnmí. Akọni Ọláyínká owó la fi ń ṣayé. Àlàáfíà la fi ń lọlé ayé. Kì í fún ni ní wàhálà kankan. Ìhú kájẹ ká mú lọ, kájẹ ìmọ̀ ọdí, ká máa gbáyùn kẹ̀ nínú ọlá ńlá. Èyí ọlọ́wọ́ bá ṣe fẹ́ mi wá sí u nìyẹn. Èmi ń já ayé orí mi, ara bá mi. Ọláyínká Kọ́lì, Akọni, Ọlọ́run ti bá iṣẹ́ báyìí. Akọni kìíní kan kò ní ṣe ẹ. Ọmọ ládẹ́gàn. Akọni ṣe 60, Akọni Adé. Ogún mẹ́ta ọdún lórí àlééfà, Akọni Adé. Akọni Ọládé kan, Akọni Adé. Òró nílé Aládé kan, Akọni Adé. Apákí òró, Akọni ṣe 60, Akọni Adé. Rísàlẹ̀ wálé. Oil and gas ọkọ̀ kọ́ìdè ó ní báwù kí ẹ o. Akọni Adé. Akọni ṣe 60, Akọni Adé. Ọláyínká, Ọláyínká. Ọláyínká, Ọláyínká. Ire lójú owó ni o. Ọláyínká. Lójú owó ni Ọláyínká. Christe wálé ní kí ẹ Ọláyínká. Láyínká Akọni rí Kọ́lì Ọláyínká. Ọmọ ládẹ́gàn ògògbò mi ní kí ẹ Ọláyínká. Jamiu Abiodun kàkà wá ní kí ẹ Ọláyínká. Mú ká.
kani kiye onayi pa kani kiye onayi pa kuka mare yumi oni bau kiye onayi Yeah, I'm not doing it.
tó ń jẹ́ dami jẹ́ ọ̀gá pátápátá music producer ni movie marketer ni òyìnbó ele ń pọ̀ dami jẹ́ àwọn tèmi àyíndé mọ́ bọ́ ọ̀làhùn arábá ń bí owó ọkọ̀ fúnkẹ́ pápá israel mọ́ òkè ẹ̀ ọ̀gá wa inú ẹ̀ adùn ara ẹ̀ ayá gágágágágá mákẹ́tà ló ń sanwó òṣèré òun ló ń sanwó wa gbogbo ìgbà tó bá kówó lọ́jà lórí eré lówó fi rí ìpadà òní sunkún dámíjẹ ọ̀la bàbá israel àwọn abiodun ọmọ ọláyíwọlá alani biodun alani ní chicago ọláyíwọlá chicago owó ọkọ̀ yé tún dé chicago mọ́ òkè ẹ̀ ọlá bàbá farouk ní bàbá ní mọ́túṣá ní bàbá yé wá dé owó bàbá tẹ̀lé mi chicago mọ́ òkè ẹ̀ ọ̀rẹ́ ẹ̀dá mi jẹ́ wọ́n jọ ń bára wọn rí wọn ò tọ́ra wọn jẹ́ ìṣọ̀rùn ẹ̀ gọ́ngọ́n ni aláwòrán bí tó dàyín pọ̀ máa yá yín o kéèyàn tó jọ̀gá fẹ́mi àyíndé ní wàásù ìhùn arábá ń bí ó ń láti jẹ́ pọ̀gá gidi ni dámíjẹ́ ọ̀gá wa ọ̀gá ọ̀gá chicago erékò ògbódọ́lá lọ́ṣọ́gbó òrókì torí gómìnà oyetola ẹ̀pọ̀n tí ẹ ní ẹjẹ́ kàrí rápíjì olóko ẹ méjì takọtabo olúwayé ó ní ìfojì mọ́ kí yín ẹkú ẹ̀dúrójì ọmọládẹ́gàn òní bá dúpẹ́ ọ̀pàlímọ́ tún ṣáàdìyà ìyá mi hàn dúníyàn kò bàjẹ́ dámíjẹ́ ọ̀gá wa kò bàjẹ́ àìláàdé ẹni ẹni lẹ́ni dámíjẹ́ ọmọ ẹni ò ṣe ní bẹ̀bẹ̀rẹ̀ káàkó lẹ́kàn sí di ọmọ ẹlòmí tẹni dámíjẹ́ ọ̀gá wa àìlá dámíjẹ́ ọ̀gá wa àìlá dámíjẹ́ ọ̀gá wa àìlá ọmọ òye gòkè ọmọdé ọ̀gbọ́dọ̀ rí ẹ fi àgbàdo ọ̀gbọ́dọ̀ rí ẹ fi o ọ̀rẹ́ ẹ̀ta ni ọ̀rẹ́ chicago yóò ṣe chicago ìrápìdí olókè méjì takọ́dabo èèyàn ti kọ́ lámì custom orí kí ẹ síbíṣíbí dámíjẹ́ ọ̀gá wa àìlá dámíjẹ́ ọ̀gá wa àìlá. Yeah.
lo se fi wa irele lo fi ko gogo le mora lo se fi wa irele lo fi ko gogo le mora ka bi bi to ka to re ni bi da bi je ani ka bi bi to ka to re ni bi lo se so ko pataki omo mi bi re owo sowo to ba fi ko le epo ti o se kan ti ki se meji beta ra ba bi bele ta se merin gogo lolowo olowo po ri sirisi wa si ayire ko la le la suwo ma ni bo owo se ko je me ni sabe bo ta e je arimu wi Dabije Mo ba pe ko to sile mo ba te mi le lori o mo ba ni o wa sule ailade so fun wo pe na to ba dele de egunugu eh mi no fi su wa si u mo ti so wo gba se ba je ni gba yi o eyan Chicago ha ailade I ba we lenu to le mi o yo wi apa daba ji so lenu lo lenu nise eyo Chicago are baba laje bi gbogbo solo patapata awo kabi si yo solo mi alabi ede temi o ba de laje mi ko Chicago mi Chicago mi ira pe ji omo loke meji Chicago mi ira pe ji omo loke meji Chicago mi eyo to bi ayin de ko foshi Chicago mi eyo to lu aye fuji Chicago mi oyibo elepo Chicago mi epo sala wonta Chicago mi o tun da fi ju hotelia Chicago Sule Tari, ya restaurant ko jeun, wadu night club. Ko jaye ori e o, Chicago mi. O tun ta gas. Mo pe sala wonta, Chicago mi. Chicago, aje awo pa e o, Chicago mi. O ta ila debi da si je. Oluaye fuji ade ori oki mi o ni joju mero oluaye fuji ade ori oki so lu siri la tori Chicago mi come Olúwa yẹ fún jimi pé máa kọ fún yín dandan ni.
eleyi temi eyi ti Chicago, a quiet, what you are like, Ego? I know what you want to pay Jojo. When you're by Lenny, you're by local Kuri. Kinshe Akbara, me. Damine, Kinshe Tito B. Mose, that was you, Baba Gaji. Kinshe me, Mose. Kinshe. Damiye, ore esi kago. Eko abi o ti tunji tunji omo lade ko. No be keep bound dupe. Eyin no ha da bo age nu la la la. O ga wa ara e ale. Wa la la fi o. Wa pe fun wa o. Ogawa ara ele wa la la via wa pe fun wa o ogawa ara ele wa la la via wa pe fun wa o oyibo elepo oyibo elepo bi pa lo sinu kuara ona meji to hun mi ni mo le pa de lu kuara gege bi bi mo lo o ba je lorin ni mo lo ilorin afonja e ko lo si ibadan yu ai lo pa ya lo do da mi je ma fe po sinu moto lati bado oyo ma laafi ayi de dopo mo shoki to koja si lori to ba jaja se ni mo lo olu aye fuji lati kokono ki n duro ni bado ki n gbe po lodo da mi je ma koja lo so sogo Baba de un bibi bado sogo. Olu ya ni le po si kago. Ma fe po si mu mo to mi ara ba bibi. O soju ai le ni ni mo so a ni ta mu bi ko. Baba de pe mo fe sun. Ai le mi po ala o. O te ni tutu be ni be. Ma ja ye ori bi. Rabi to wa se yi fun yin ko ni po lado pada ara ba fi mi abi e ti fi e fi ra lo la lo e fi la mo lawo ko ni ba je olohun olohun ba yin dari owo ijo rabi ye iwo pelu si kago o si bi eyan eyan bi esu Oh man, it's on the way, but do quite long. Dami, yeah. Or as she got good, Dami, yeah. Dami, yeah. Can we pay, Dami, yeah. Oh, but as she got good, Dami, yeah. Oh, well, omo laje kon ni dupe ko tun ba to morin
Williams Mawole Mwamba Babe Ekwe Owo Shania,
kiye akoni ade o fe pon mi leyin eyin ti o kon lati kekere ki dagba lagba ki di tata nfuru idiot gbogbo pata wa ba doro in the 80s in the 70s hotel baba tie oye lagba wo loro ibe la fi nsele ayin de mi wa azu ale mo tu shadia aya tu jimi cause we sweet in shadia o lo be tu ji lo la pada si muslim omo oye lagba wo General Ilami Kohlinchi ati sikiru ayinde bari isita ba ba lo soro ibe la ndesi olu aye oni fuji oye la gbawo loro hotel baba ni mo shadi ha shadi atu ani mo akoni se 60 kwari akoni se 60 kwari Otubatamori Oida Oki e ki e adori oki Oida mori Oki e ki e adori oki Otubatamori Williams Alashe TW Construction Are you Nikoi of Yoruba Kingdom? Ashua Ju Bobo Melan Ola Baba Jumare Baba Yetode Ikuman Ye Pa Oribi Harmonico Yesha Nikoi Madi Bele Malo Jubo Nikoi Mate Jerry Kusa Tamari Williams, 18. Hotuba Tamari, Tamari Williams, Yoshe. Ikoyi Omadi let go go tode. Ikoyi Okin Bafale, Iwadu Nofin Bata. Oniko ya ti pele mo loju ogun Emi male ma mo e so Iko iyo Tamari Emi male won so iko yi Emi male won mo e so Iko iyo Gbogbo yin eku adu ti omo la adegan oni pa odupe Emi mo le wa mo e so Iko iyo Emi mo le wa Iko yi Emi mo le wa mo e so Iko iyo Ki se ko yi awon ele won o pe won lo la pa bi Emi male won mo e so Iko yi o Aja se faji fun
oniko yin pa le owo orisa ba yo te mi bone oniko yin pa le owo orisa ba yo te mi bone Mustafa, you look cool. What the lorry? My will never have a machine, Mustafa. My will never have a musita, my lorry. I want you. You look like a daddy.
Olu aye baro na yo. Wali wuda shayna mi, omo to de kude. Ashe wuda shayna banki. Wali wuda shayna. Oka bi ala bedi mi omo to sho. Wuda shayna, ola de waju. Omo de kude mi wuda ashe. Akwafusa tu amo kende Akwafala bebi mi ashe Akwafiola mi oshomi Walimuda shaina Akwaki mbobo melan Ola baba shiu Baba shile Baba O baba kalimi Papa te dire oh la cache Papa li mandu shadia Wali muda shaina hoja tube Amo lo mi pupa shemi Wali muda shaina Amo lo mi pupa Amo lo mi plenty Ashe muda shaina Boki e kwa yoti o Tuji e mo la deko Boni ki mba undupe Lawa wali muda shaina Ashe lo jebe Ashe omo lo mi plenty Ashe omo lo mi plenty Bobo ma koko ile la welo Ube me da ile na welo a o Leko se la ile na welo a o Epe te do ile na welo a o Nja ye la be lumo welo a Omo kumi Aje nipo kumi boku mo loru Arempe on bifa o bafore Bifa bafore pa Wani muda shayna mi Wali muda shaina mi oh, ashe muda shaina mi, ashe muda shaina mi oh, wali muda shaina mi Ashe muda shaina, amo lo mi kupa October 7, o ma she bende, o tu ma shile Dopo shu October, lo ma she untou, lo ma she untove O ni kuko toku, pali muda shaina Owe yo ni kosa li akobo ba wala ala Ashe muda shaina mi Ashe muda shaina mi Omo de tunde mi muda Adunye de Monsura olore Oshe un aduni mi monsura Aduni okare Oma kuna womi Okare monsura tu mi Okare monsura tu mi Oba bi olon wosi Monsura tu Oba bi olon wosi Oba bi olon wosi Monsura tu Aduni ya beta Monsura tu Ya beta
Father, what do me? What father, what do me? I didn't know I was you, but can't know.
Monsieur Madouka. Oh, no, oh, oh, Siba. Gbogbo wa wa bi tori teji omo lade mo oko shadia olu omo mo ki e ori bi ore to gogo mi ku lodo omo wo si ba ti ki e etinu. Isa ini wo to mo ba o Asiko yi ni wo to baba Gaji wo baba dite Awon na na wo baba e o Isa ini wo to baba Ede aro ba si Isa ini wo to baba Asiko yi ni wo to baba Isa ini wo to Don't so my wole marara. Alaye, alaye, alaye. Gaji. Oh, no, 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 no. They don't so my wallet. Omo mi la duniyo Omo temi la duniyo Bamo bata la mole Yo shore ba ba eni ajiwa si unayide Omo mi la duniyo Sugar ni, light a jaye ori e. Sugar ni,
Shallow Alabama B. Kesi. Adoni. Ori Louis Statin Shallow Alabama B. Kowaju Kopaju. Oh, one Lalobade. Oh, Jalo, one Alabama B. Tori omo labe kan ma ja ye ori mi eri bi ona fe do dozo come ma mi taju ona re bu ajile solo tawiki o ma ajile solo e gbodo lo e bayi lo e si ma jo Papa say you be, and you don't do be. What should you? Well, why you only fuji Alabama B? And me and Gagoko had him on to Shadi, Shadi, Atu, Alimo. You watch any life for her. I don't know how to go. I'm not how to go. I can't even want to Shadi. I don't need Ori Louis Statin Shala Adonia de Dodozo Is any one to Alabama, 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 Alabama,
Tanziki, honorable, ilu Abuja lo mo ha. Oju ya mo wo edun jo bi, ma binu tori e la awon ejire mi. Rafa, Oluwaye mo bo araba mi. Ko fe ya leta o fi ki ya jile soro. Te so wo leke. Je ma wo jo keji ajire soro Muhammadu Taufik MHR member House of Representatives if a federal constituency adupa fola ohun oba ajire soro Popo lawo ri ni ajile soro Muhammadu Taufik mi Ko ba de se Ko ba mi ki ka bi esi le mi ko Arole odudu wa Ka bi esi Obe ni itan Onifeya abure oba nko Baba Tunde Okusimi Oko lori Naomi mi sweet baby Oko Naomi mi oyibo Kabiyesi ori ife mi Ni mo ni o ma ba mi ki adole odudu wa o akonde akonde adebi oba nko baba tunde ogunsi o ko na o mi mi do do so ife sala mi lo wa si ayide oro fe Baba Tunde Okusi Kabiyosi Arole Odudu Kabiyosi Oko Naomi Kabiyosi Oko Shikemi Ayabati Jena Omi Kabiyosi Prophetess Ayabati Jena Omi Kabiyosi Arole Odudu Kabiyosi Patunde Okusi Kabiyosi Editor Babatunde Okusi Kabiyosi Arole Odudu Kabiyosi Adidonele Fuji Adekoro Adidonele Fuji Adekoro Adonere futi ade ori oki Ti se fe kaye wa ade ori oki Ti mo bi jo pa lade alafi ade ori oki Ti mo bi jo pa lade alafi ade ori oki Iwe ya kini u chuda ade ori oki Gbogbo mi le jese Kodile Jesu Ade ori oke Ya kini uchuda Ade ori oke Ebambe jire Ebambe jire Wina tuma wole Ebambe jire Wina tuma wole Ebambe jire Omani ya muhina tu Ebambe jire Omani ya Ejire o ina Ejire o ina tuwa Ejire o ina
Ajole po yin de mo po lawo ara jarafa pelu mu yi no to mo mi jire rafa baby bo pa ye kaye ko lo ara jarafa ko ba mi toju mu yi no to